Israel tẹ̀ ń wò yìí ó ní ìyáàfin Abímbọ́lá Ọbásànyà nílùú London náà máa ń ṣẹ̀dẹ̀ ẹgbẹ̀rún mẹ́ẹ̀ẹ́dógún sóhun àti màmá ẹ̀ àti àbúrò ẹ̀ ní oṣooṣù. Wọ́n ti wá sẹ́ndì tó ṣù yìí. Israel ẹlẹ́ẹ̀kiri ló wá gbà yìí. O ò rántí iye tó wá gbà yìí. Ó dẹ̀ kó márùn-ún tíṣà. Ó ti pé 6. Ẹlẹ́ẹ̀kẹfà rèé àbí tí wàá gba 15,000 naira láti pàṣẹ wọn àbí bóyá 1,000 2,000 3,000 4,000 5,000 6,000 7,000 8,000 9,000 naira 11,000 12,000 13,000 14,000 15,000 naira owó ètò ilé kí ló ṣẹlẹ̀ kò lè yá mi nǹkan dáadáa ni nǹkan 10 ó yá dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Abímbọ́lá Ọbásànyà. Ìyáàfin Abímbọ́lá Ọbásànyà tẹ́ wà ní ìlú London, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ń tẹ̀ ń ṣe fún mi yìí, ẹ̀yin náà ní fi wẹ́gbẹ́ Ọlọ́run tó wà láàyè tó sì mú yín wà láàyè á tún máa dá yín sí. Ẹ̀yin àtàwọn ọmọ yín àtọkọ yín ní orúkọ Jésù ẹ máa rí àánú Ọlọ́run gbà. Gbogbo ibi tí ẹ bá ń náwó sí àti ibi tẹ́ ń náwó sí àánú á máa jáde fún yín láti orúkọ Jésù Kristi. Àmín. Ẹ ṣé.